bí ilẹ̀ Yorùbá ṣe bàjẹ́ nípasẹ̀ àwọn tí wọ́n pe ara wọn ní ọba, olówó àti bọ̀rọ̀kìnní nígbà tí àwọn ènìyàn sì ń jìyà. Kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Àlàkalẹ̀ àtọ̀runwá tí Olódùmarè gbé fún ọlọ́lá jùlọ Modúpẹ́ Onítìrí Abíọ́lá MOA dúró títí láéláé. Ẹnikẹ́ni kò lè yí padà, kò ṣeé yí padà. Ẹnikẹ́ni kò lè fi kún, ẹnikẹ́ni kò sì lè yọ kúrò nínú rẹ̀. Ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá IYP ti DRY. Àsìkò ti tó láti sọ̀rọ̀, àsìkò ti tó láti jíròrò papọ̀. Ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá kò gbọ́dọ̀ fi àyè gba àwọn tí wọ́n pe ara wọn ní ọba láti mú ọmọ ìbílẹ̀ Yorùbá padà sínú oko ẹrú lábẹ́ àwọn amúnisìn. Ọmọ ìbílẹ̀ Yorùbá kò gbọ́dọ̀ fi àyè sílẹ̀ fún àwọn tí wọ́n pe ara wọn ní olówó láti gbé ọmọ ìbílẹ̀ Yorùbá padà sínú ìpìlẹ̀ kejì, èyí tí ó jẹ́ ìpìlẹ̀ tí àwọn amúnisìn gbé kalẹ̀. Gbogbo nǹkan tí àwọn tí wọ́n pera wọn ní ọba àti àwọn tí wọ́n pera wọn ní olówó ń pète pèrò ó ti tú sí ìta. Wọ́n ń pète pèrò láti já àlàkalẹ̀ àtọ̀runwá àwa ọmọ ìbílẹ̀ Yorùbá gbà. Àlàkalẹ̀ àtọ̀runwá tí Olódùmarè gbé lé ọwọ́ màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá. Ṣùgbọ́n láéláé èyí kò lè ṣẹlẹ̀. Ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá kò gbọ́dọ̀ gba irúfẹ́ ohun bẹ́ẹ̀ láàyè. Gbogbo IYP ti DRY ní láti dìde ní àkókò yìí kí wọ́n má sì ṣe gba àwọn ọ̀tá inú ilé wọ̀nyí láàyè, àwọn ẹni ibi, láti já ohun tí Ọlọ́run ti gbé fún wa nípasẹ̀ MOA gbà. Àṣírí ète àti èrò àwọn tí wọ́n pe ara wọn ní ọba wọ̀nyí àti àwọn tí wọ́n pe ara wọn ní olówó ti tú síta. Ète wọn gbogbo ti tú sí gbàgede, ṣùgbọ́n ète wọn náà kò lè wá sí ìmúṣẹ láéláé. Ẹ jẹ́ kí ohun kan kí ó dá gbogbo ẹ̀yin ènìyàn lójú. Èyí sì ni pé ẹni tó gba ìlú ló ń ṣe ìlú. Màmá wa ọlọ́lá jùlọ Modúpẹ́ Onítìrí Abíọ́lá ni Ọlọ́run lò láti gba orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá. Kò tún sí ẹlòmíràn. Nítorí èyí, MOA náà ló máa ṣe é. Àkóso Democratic Republic of the Yorùbá yóò máa wà ní abẹ́ àlàkalẹ̀ àtọ̀runwá tí Olódùmarè gbé lé màmá Modúpẹ́ Onítìrí Abíọ́lá lọ́wọ́. Ẹnikẹ́ni kò lè fi ohunkóhun kún, ẹnikẹ́ni kò sì lè yọ ohunkóhun kúrò níbẹ̀. Ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá nísìnyí ẹ ṣe àṣàrò papọ̀. Àwọn ète burúkú àwọn tí wọ́n pera wọn ní ọba wọ̀nyí àti àwọn tí wọ́n pera wọn ní olówó wọ̀nyí, ṣé àwọn ète burúkú wọ̀nyí ni ẹ fẹ́? Ẹ béèrè ìbéèrè yẹn lẹ́ẹ̀kan sí i. Ṣé ohun tí ẹ fẹ́ nìyẹn? Ọlọ́run ti yọ wá kúrò lóko ẹrú. Ṣé a tún fẹ́ padà síbẹ̀ ni? Ṣé a fẹ́ kúrò nínú oko ẹrú kan kí a tún bọ́ sí òmíràn ni? Ọlọ́run má jẹ́. Àwọn tí wọ́n pe ara wọn ní ọba wọ̀nyí, àwọn kan náà tí àwọn baba ńlá wọn ta ọmọ ìbílẹ̀ Yorùbá sóko ẹrú lọ́jọ́ náà lọ́hùn. Àwọn yìí náà láti ọdún dé ọdún tí wọ́n ti ń dalẹ̀ ìran Yorùbá. Àwọn yìí kan náà ni wọ́n ti ṣe àgbékalẹ̀ oríṣiríṣi àwọn ẹgbẹ́ báyìí láti ṣiṣẹ́ lòdì sí àlàkalẹ̀ àtọ̀runwá tí Olódùmarè gbé fún ọmọ ìbílẹ̀ Yorùbá nípasẹ̀ màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá. Àwọn tí wọ́n pera wọn ní ọba wọ̀nyí sì ń kó àwọn ènìyàn jọ sínú àwọn ẹgbẹ́ náà káàkiri àwọn ìpínlẹ̀ Democratic Republic of the Yorùbá. Wọ́n mọ̀ pé Democratic Republic of the Yorùbá ti dúró. Ẹnu ara wọn ni wọ́n fi sọ pé àwọn mọ̀. Wọ́n mọ̀, ṣùgbọ́n wọ́n ń sọ wípé àwọn ò ní gbà kí àlàkalẹ̀ àtọ̀runwá tí Ọlọ́run gbé fún ọmọ ìbílẹ̀ Yorùbá nípasẹ̀ MOA kí ó wá sí ìmúṣẹ. Wọ́n ní àwọn máa jọ jókòó kọ òmíràn ni. Ṣùgbọ́n dájúdájú wọn ò mọ nǹkan tí wọ́n ń sọ. Ìpìlẹ̀ ẹlẹ́ẹ̀kejì èyí tí àwọn amúnisìn gbé kalẹ̀, ibẹ̀ ni àwọn tí wọ́n pe ara wọn ní ọba yìí wà. Ibẹ̀ ni wọ́n dúró sí. Ohun tí wọ́n sì fẹ́ nìyẹn, ṣùgbọ́n
ìyẹn kò ní ṣẹlẹ̀ mọ́ láyé ní ilẹ̀ Democratic Republic of the Yorùbá. Àwọn tí wọ́n pera wọn ní ọba wọ̀nyí, ìwà ìbàjẹ́ tí wọ́n hù lábẹ́ ìpìlẹ̀ tí àwọn amúnisìn ti mọ́ wọn lára. Inú wa ń bí wọn báyìí pé àwọn ò ní lè máa jalè mọ́. Ọmọ ìbílẹ̀ Yorùbá, ẹ̀yin ẹ gbọ́ ohun tí àwọn tí wọ́n pera wọn ní ọba wọ̀nyí ń sọ. Wọ́n ní báwo ni àwọn yóò ṣe máa figagbága pẹ̀lú àwọn òtòṣì tí àwọn ò ní ẹni tí wọn yóò máa kó sábẹ́ mọ́. Tí a bá tẹ̀lé àlàkalẹ̀ àtọ̀runwá tí Olódùmarè gbélé màmá Odúpẹ́ Onítìrí Abíọ́lá lọ́wọ́, àwọn fẹ́ máa tẹ̀síwájú láti máa ya ara wọn sọ́tọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó ga ju ará ìlú tó kù lọ ní ilẹ̀ Yorùbá. Wọ́n ń lòdì sí àlàkalẹ̀ àtọ̀runwá tí Olódùmarè fún wa, nítorí pé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, àlàkalẹ̀ náà yóò mú wọn máa figagbága pẹ̀lú àwọn òtòṣì. Àbí ẹ ò rí ìrònú wọn? Wọ́n fẹ́ jẹ́ kí òṣì máa tẹ̀síwájú láàrin ìlú. Wọ́n fẹ́ kí èmi jù ọ́ ìwọ ò tó mi kí ó máa tẹ̀síwájú. A ò gbọ́dọ̀ gba irúfẹ́ ohun bẹ́ẹ̀ láàyè. Nítorí pé wọ́n fẹ́ kí èmi jù ọ́ ìwọ ò tó mi kí ó máa tẹ̀síwájú. Ìdí nìyí tí wọ́n fi pinnu wípé àlàkalẹ̀ àtọ̀runwá tí Olódùmarè gbélé ọwọ́ màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá kò gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Nítorí èyí wọ́n ti bẹ̀rẹ̀ ìgbékalẹ̀ oríṣiríṣi àwọn ẹgbẹ́ kíkó ènìyàn jọ. Àwọn ènìyàn tí wọ́n wà nínú àwọn àkójọpọ̀ wọ̀nyí kò mọ̀ wípé àwọn tó pera wọn ní ọba wọ̀nyí kàn ń lò wọ́n ni. Wọ́n ń lò wọ́n láti ṣe lòdì àti láti ṣe àtakò fún àlàkalẹ̀ àtọ̀runwá. Àmọ́ o, àwọn tí wọ́n pera wọn ní ọba wọ̀nyí kò lè ṣe àṣeyọrí ohunkóhun tí ó lòdì sí àlàkalẹ̀ àtọ̀runwá. Àlàkalẹ̀ yìí láti ọ̀run ni. Ohunkóhun kò lè yí padà. Ohunkóhun kò lè dẹ́kun rẹ̀ láti jẹ́ àṣẹ ní Democratic Republic of the Yorùbá. Àwọn tí wọ́n pera wọn ní ọba wọ̀nyí fúnra wọn, wọ́n ti gbà pé Democratic Republic of the Yorùbá ti dúró. Nítorí èyí kò sí nǹkan tí wọ́n lè ṣe sí. Nítorí náà wọ́n kàn ń tan ara wọn jẹ ni. Kò sí àṣeyọrí kankan tí wọ́n lè ṣe lòdì sí àlàkalẹ̀ àtọ̀runwá yìí. Iyekíye tó wù kí wọ́n jẹ́, iyekíye owó tó wù bí a gbọ́ pé wọ́n ti ń ná láti ṣe lòdì sí àlàkalẹ̀ àtọ̀runwá náà, kò sí àṣeyọrí kankan tí wọ́n lè ṣe lòdì sí àlàkalẹ̀ náà. Abẹ́ àlàkalẹ̀ yẹn ni gbogbo wọn máa wà. Àwọn tí wọ́n pera wọn lọ́ba wọ̀nyí kò sí ohun rere kan rí tí wọ́n ṣe fún ìran Yorùbá. Wọn ò ní àkọsílẹ̀ ohun rere kankan tí wọ́n ti ṣe fún ọmọ ìbílẹ̀ Yorùbá. Wọ́n wá fẹ́ máa kó ọmọ ìbílẹ̀ Yorùbá jẹ báyìí láti darí wọn. Wọ́n ń tan ọmọ ìbílẹ̀ Yorùbá jẹ ni. A gbọ́ pé wọ́n ń pín oríṣiríṣi ipò fún àwọn ènìyàn, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe nígbà náà lọ́hùn-ún lábẹ́ bàbá dúdú àti lábẹ́ overrated. Gbogbo wọn náà ni wọ́n lé ipò pa nígbà náà lọ́hùn-ún. Wọ́n tún ti bẹ̀rẹ̀ báyìí. Wọ́n tún ti kóra wọn jọ. Wọ́n pọ̀ bí eṣú ṣùgbọ́n kò sí ohunkóhun tí wọ́n lè ṣe. Wọn ò jámọ́ nǹkan kan, wọn ò sì ní nǹkan kan. Ó máa tó yé wọn pé kòròfo ni gbogbo ète wọn. Ọmọ ìbílẹ̀ Yorùbá, ẹ wo àwọn fọ́nrán tí à ń gbé wá fún yín wọ̀nyí. Wọ́n ṣe àfihàn bí nǹkan ṣe burú tó báyìí ní ilẹ̀ Yorùbá. Àwọn wọ̀nyí tí ó jẹ́ pé níṣojú wọn báyìí ní ilẹ̀ Yorùbá di aburú tí ó dà yìí, tí wọ́n sì pera wọn ní aṣáájú. Àwọn ni wọ́n ń kóra wọn jọ báyìí pẹ̀lú àwọn tí wọ́n pera wọn lọ́ba, tó sì jẹ́ pé ọ̀bàyéjẹ́ ni wọ́n. Àwọn ni wọ́n wá ń pète báyìí pé kí àlàkalẹ̀ àtọ̀runwá tí Ọlọ́run gbé fún ọmọ ìbílẹ̀ Yorùbá nípasẹ̀ màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá Moa kí ó má ṣe wá sí ìmúlò. A gbọ́ wípé wọ́n sọ wípé àwọn tí wọ́n pera wọn ní olówó wọ̀nyí náà pẹ̀lú wọn nínú ète aburú yìí. Wọ́n ń fún wọn lówó, ṣùgbọ́n kò sí ìbẹ̀rù kankan rárá. Á tó yé wọn láìpẹ́ yìí ta ni àṣẹ wà lọ́wọ́ rẹ̀. Ọmọ ìbílẹ̀ Yorùbá, ẹ tún gbé ìbéèrè yìí yẹ̀wò lẹ́ẹ̀kan sí. Ṣé ohun tí ẹ fẹ́ nìyí? Ète àwọn tí wọ́n pera wọn lọ́ba wọ̀nyí àti àwọn tí wọ́n pera wọn ní olówó wọ̀nyí, ṣé ète wọn wọ̀nyí ni ohun tí ẹ fẹ́? Ṣé ìpìlẹ̀ tí àwọn amúnisìn gbé kalẹ̀ ni ẹ fẹ́? Ìpìlẹ̀ ẹlẹ́ẹ̀kejì èyí tí àwọn amúnisìn gbé kalẹ̀, ṣé ìyẹn ni ẹ fẹ́? Àwọn ọ̀tá inú ilé wọ̀nyí, wọ́n ń pète láti gbé ẹnìkan jáde láti jẹ́ olórí Democratic Republic of the Yorùbá. Àṣírí ète wọn náà ti wá tú. Kí wọ́n gbìyànjú láti gbé ẹni náà síta kí á rí i tó bá ṣeé ṣe fún wọn.
wọ́n á wá ṣe àlàyé tó bá ti jẹ́ pé ọwọ́ wọn ni àṣẹ Democratic Republic of the Yorùbá wà. Nígbà náà ni yóò wá yé wọn pé ẹni tó gbàlú ló ń ṣe ìlú. Nítorí èyí, àṣẹ Democratic Republic of the Yorùbá ọwọ́ ọlọ́lá jùlọ Modúpẹ́ Onítìrí Abíọ́lá MOA nìkan ni ó wà. Nítorí náà gbogbo àwọn tí wọ́n ń tì lọ sínú ìparun kí wọ́n máa lọ sínú ìparun náà. Àwọn tí ó bá jẹ́ pé àwọn ète àti ìpinnu aburú tí àwọn tí wọ́n pe ara wọn ní ọba wọ̀nyí ń pète ni àwọn fẹ́ tẹ̀lé, kò sí ẹni tí ó dá wọn dúró, ṣùgbọ́n kí wọ́n mọ̀ dájú pé nígbà tí wọ́n bá ti dé ibi ìparun wọn, àwọn tí wọ́n pe ara wọn ní ọba wọ̀nyí wọ́n á já wọn sílẹ̀ o. Ọmọ ìbílẹ̀ Yorùbá, ẹ ṣe àkíyèsí ohun kan pé àwọn tí wọ́n pera wọn ní ọba wọ̀nyí àti àwọn tí wọ́n pera wọn ní olówó wọ̀nyí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ níṣojú wọn ní ilẹ̀ Yorùbá tó ṣe di burúkú gẹ́gẹ́ bí a ti ṣe fi hàn yín nínú àwọn fọ́nrán wọ̀nyí. Ìbá díẹ̀ sì ni àwọn fọ́nrán èyí tí ẹ rí wọ̀nyí ó jù bẹ́ẹ̀ lọ. Báyìí àwọn wọ̀nyí náà ni wọ́n wá ń sọ̀rọ̀ báyìí lòdì sí àlàkalẹ̀ àtọ̀runwá tí Olódùmarè fún ọmọ ìbílẹ̀ Yorùbá nípasẹ̀ màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá MOA. Nítorí pé gẹ́gẹ́ bí wọ́n ti fi ẹnu ara wọn sọ, wọn ò fẹ́ ní àǹfààní kan náà pẹ̀lú àwọn òtòṣì. Gbólóhùn ọ̀rọ̀ tí wọ́n sọ nìyẹn, ṣé ń gbọ́? Bẹ́ẹ̀ sì rèé, àlàkalẹ̀ àtọ̀runwá yìí fún gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá ni láti jáde kúrò nínú òṣì àti ìṣẹ́, láti jáde kúrò nínú ìpìlẹ̀ tí àwọn amúnisìn gbé kalẹ̀. Àwọn tí wọ́n pera wọn ní ọba wọ̀nyí àti àwọn tí wọ́n pera wọn ní olówó wọ̀nyí, àwọn fúnra wọn amúnisìn ni wọ́n. Wọ́n mú ọmọ Yorùbá ẹgbẹ́ wọn lẹ́rú. Ìpìlẹ̀ kẹta tí Ọlọ́run fún wa yìí nípasẹ̀ àlàkalẹ̀ àtọ̀runwá yìí pé kí a lè kúrò nínú oko ẹrú ìpìlẹ̀ kejì ni o. Ìpìlẹ̀ kẹta yìí láti ọ̀dọ̀ Ọlọ́run Olódùmarè ni, tí ó fún ọmọ ìbílẹ̀ Yorùbá nípasẹ̀ ọlọ́lá jùlọ Modúpẹ́ Onítìrí Abíọ́lá. Ṣùgbọ́n àwọn ẹni ibi wọ̀nyí ń kó àwọn ènìyàn jọ látàrí àti ṣe àtakò sí àlàkalẹ̀ àtọ̀runwá náà, àlàkalẹ̀ tó jẹ́ wípé fún ìgbàlà wa ni. Àwọn tí wọ́n sì ń kó jọ wọ̀nyí ni wọ́n ń pariwo DRY kiri o, tí wọ́n ń fi ẹnu wọn pé Democratic Republic of the Yorùbá káàkiri. Síbẹ̀ wọ́n tún ń jẹ́ kí wọ́n lò wọ́n tako àlàkalẹ̀ àtọ̀runwá. Gbogbo wọn ni wọ́n ń káàkiri tí wọ́n ń pe MOA, ṣùgbọ́n irọ́ ni. Àwọn tí wọ́n pera wọn ní ọba wọ̀nyí ni wọ́n ń ṣiṣẹ́ fún. Gbogbo iṣẹ́ ibi tí wọ́n ń ṣe ni àṣírí ẹ̀ ń tú. Ẹ jẹ́ kí wọ́n tẹ̀síwájú, kí wọ́n gbé ẹni náà jáde tí wọ́n sọ pé àwọn fẹ́ gbé jáde, kí a wá rí bóyá ó ṣeé ṣe. Ọmọ ìbílẹ̀ Yorùbá, dájúdájú kì í ṣe irúfẹ́ ohun báyìí ni ẹ fẹ́ gbà láàyè. Ṣé àìkọjú síbi tí à ń lọ tí àwọn wọ̀nyí ń ṣe yìí, ṣé ohun tí ọmọ ìbílẹ̀ Yorùbá nílò ní àkókò yìí nìyẹn? Ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá, ẹ jẹ́ kí olúkúlùkù ó dìde. Ẹ má fi àyè sílẹ̀ fún rádaràda kankan. Àwọn ènìyàn wọ̀nyí ìpìlẹ̀ burúkú ni wọ́n dúró fún. Ìpìlẹ̀ tí àwọn amúnisìn gbé kalẹ̀, ìpìlẹ̀ òṣì àti ìṣẹ́, ẹni ibi ni wọ́n. Wọ́n ti wà níbẹ̀ láti iye ọdún wọ̀nyí tí wọn ò sì rí ohun rere kankan ṣe fún ọmọ ìbílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n báyìí wọ́n fẹ́ sọ pé àwọn mọ bí ó ṣe yẹ kí a ṣe é. Láago mélòó? Ọgbọ́n wo ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ní báyìí? Ìmọ̀ wo ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ní láti fi ṣe rere? Ìmọ̀ wo ni wọ́n ní báyìí tí wọn ò tí ì ní tẹ́lẹ̀, títí tí ilẹ̀ Yorùbá fi di aburú tí ó dà yìí? Ṣùgbọ́n nísìnyí wọ́n rò pé àwọn ti wá ní ìmọ̀. Ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá, ẹ dìde báyìí kí ẹ lòdì sí àwọn ènìyàn wọ̀nyí. Ó tó gẹ́. Wọ́n ti jí owó, bẹ́ẹ̀ náà ni wọ́n ti ta ilẹ̀ ọmọ ìbílẹ̀ tí kò ṣeé tà. Nítorí náà ẹ̀rù ń bà wọ́n pé àṣírí àwọn máa tú. Ẹ jẹ́ kí gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá dìde. Ọmọ ìbílẹ̀ Yorùbá máa gba ilẹ̀ wọn padà. Ọmọ ìbílẹ̀ Yorùbá IYP kò ní gba ohunkóhun tí ó lòdì sí àlàkalẹ̀ àtọ̀runwá láàyè. Ọlọ́run ló ṣe èyí, kì í ṣe ènìyàn.